káàbọ̀ sórí ètò yín ètò wa Let's Talk Tax. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ owó orí. Adúpẹ́ fún bẹ́ẹ̀ ṣe máa ń gbà wá láàyè ní gbogbo ìgbà láti wá sínú ilé yín. A sì dúpẹ́ fún àǹfààní tẹ́ ẹ tún fún wa lénìí tẹ́ tune in láti gbọ́ ohun tá a mú wá fún yín. Ètò tòní yìí à ń ṣe ní èdè abínibí wa torí pé a ti gbọ́ from a lot of our viewers, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lójoojúmọ́ tẹ́ ń pè wá. Wọ́n sọ pé gbogbo èèyàn kan ló gbọ́dé Gẹ̀ẹ́sì yìí, ẹ dákun ẹ sọ ní Yorùbá tiwa náà ká tiẹ̀ gbọ́. So nítorí náà la ṣe wá ṣe ètò fún eléyìí kó jẹ́ ní èdè Yorùbá. So èèyàn tá a wá ní nínú stúdíò lénìí tí ó wá ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa ọ̀rọ̀ owó orí yìí fún wa, ó wá jẹ́ èèyàn jàǹkànjàǹkàn. Ní báwọn olóyìnbó ṣe sọ pé is the big fish in the big pond. And nítorí náà màá fi èèyàn náà hàn yín láìpẹ́ yìí, ṣùgbọ́n kí n tó wá ṣe bẹ́ẹ̀ o a sáré lọ náà a tẹ́kì break kékeré tá a bá sì padà wá màá fi ẹni tá a ní inú lénìí ń fi tó yín létí, ẹ má lọ bí kankan. Wọ́n ti mú ìwé orí wá sà. Lọ fún accountant kan tètè lọ san ní kíákíá. Ẹ̀yin èèyàn mi nípínlẹ̀ Kwara, ìjọba wa ń gbìyànjú láti máyédẹrùn fún gbogbo wa. Wọ́n pèsè nǹkan mèremère bí ètò ẹ̀kọ́, ìwòsàn, ọ̀nà tó já gerege àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìjọba tún ṣe jù bẹ́ẹ̀ lọ tí a bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn nípa ìsanwó orí wa gbogbo. Pàápàá jùlọ owó orí ilẹ̀ àti dúkìá tó wà lórí ilẹ̀. Ká gbàgbé ìtajà kí iṣẹ́ rere tíjọba ń ṣe lè máa tẹ̀síwájú. Tí ẹ bá ti rí àwọn òṣìṣẹ́ tó ń ṣètò owó orí ní agbègbè yín, ẹ má ṣe sá tàbí bá wọn jà fún àǹfààní gbogbo wa ni. Sísanwó orí ti dìrọ̀rùn báyìí fún ìlọsíwájú àti ìdàgbàsókè ìpínlẹ̀ Kwara. Ẹ ṣe ẹ̀tọ́ yín, ẹ sanwó orí yín. Ìpínlẹ̀ Kwara, ire ń bẹ ń bí. Ẹ káàbọ̀ padà sórí ètò wa Let's Talk Tax. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ká tó lọ ní bírèkì wa kúkúrú ń sìn yẹn, mo ní ẹni tá a ní tí ó máa bá wa sọ̀rọ̀ lónìí tí ó ṣàlàyé nípa ọ̀rọ̀ owó orí tí Kwara State Government ti dá kalẹ̀ tán gbé properly ní àti 2015 tí mo sọ pé kò sí ẹnikẹ́ni ní ẹni kọ́nà Kwara báyìí tí ò mọ̀ ń pa ẹ̀. Ẹni tí ó wà bá wa láyé wa dáadáa lónìí ni the ọ̀gá pátápátá, bí wọ́n ṣe máa ń sọ ọ̀gá at the top ní Kwara State Internal Revenue Service ní Kwara State ní bíbá yìí. Àwọn ni akọ̀wé àgbà dókítà Muritala Awodun. Ẹ káàbọ̀ sórí ètò wa sà. Ẹ kú ojúmọ́ ẹ̀yin èèyàn wa. Ẹ ṣeun gan ni sà. Adúpẹ́ fún gbogbo ìgbà tẹ́ máa ń jà wá kó kámẹ́rà sí yín lójú báyìí ká máa béèrè gbogbo ìgbà. Adúpẹ́ fún bẹ́ẹ̀ ṣe máa ń gbà wá láyè. Ṣùgbọ́n èní tún ṣe pàtàkì torí wípé àwọn aráalé wa tó ń wò wá tí wọ́n gbọ́ èdè Gẹ̀ẹ́sì púpọ̀ la kàn lè fẹ́ ṣe léyìí fún ká lè láyé wọn náà, torí àwọn ìyá wa lọ́jà, àwọn bàbá wa ní títì tó ń wá jáde, gbogbo àwọn tó wà ń gbòòrò Kwara tí èdè òye dáadáa làwọn ètò ẹja aṣọ ta bí ní bíbá yìí kí ó lè yé wọn ká la ọ̀rọ̀ owó orí yìí náà yá wọn náà. Nítorí náà ibẹ̀ gan-an ni mo wá fẹ́ ti bẹ̀rẹ̀ sà. Ẹ dákun explain fún wa kí ni ìtumọ̀ owó orí. Ní ṣókí, ọ̀rọ̀ owó orí kò ń ṣe kan tí ó ṣẹ̀ṣẹ̀ dé ilé ayé fún rẹ̀. Ká má ti wá sọ pé ìpínlẹ̀ Kwara àbí ilẹ̀ Nàìjíríà. Àmọ́ nígbà tó jẹ́ pé irú ẹ̀dá tọ́lọ́run dá wa náà ni ẹ̀dá onígbàgbé náà ni wá. Tá bá ti rí ìdẹ̀kùn díẹ̀ la máa bẹ̀rẹ̀ sí ń gbàgbé àwọn nǹkan tó jẹ́ bí tó fi sọ pé ẹ̀tọ́ wa ni ká ṣe. Ìyẹn ló jẹ́ kó wá dàbí ìgbà tó yẹ pé nǹkan tuntun ni ọ̀rọ̀ owó orí. Owó orí ò ń ṣe nǹkan tuntun, ó ti wà láti ìgbà tí aláyé ti dáyé ni. Kódà nínú àwọn ìwé mímọ́ ọ̀rọ̀ owó orí wọ́n sọ níbẹ̀. Ká má ti wá sọ pé nígbà tí àwa tẹ̀ wá dáyé àgbọ́njú bá àwọn òbí wa náà ni wọ́n máa ń sọ̀rọ̀ nípa owó orí pé wọ́n san owó orí. So owó orí jẹ́ ẹni tí èèyàn fi lẹ́tọ̀ọ́ láti gbèlú. Pé gbogbo oníkálukú wa la lè sọ pé a jẹ́ òmìnira. Àmọ́ a yọ̀ǹda òmìnira wa láti gbé inú ìlú tí ó pa wá pọ̀. So òmìnira wa tá a yọ̀ǹda fún ìlú tí ó pa wá pọ̀ yẹn, nǹkan kan láti wá so wá pọ̀. Nǹkan tó so wá pọ̀ tó máa jẹ́ ká jẹ́ ẹni tó lè gbé inú ìlú náà, òun lówó orí. Pé
nǹkan tó lóyìnbó ń pè ní social contract pé àwa tá a jẹ́ ẹni tó ń gbé ní ìlú a máa san nǹkan tó ń jẹ́ owó orí àwọn tá a wá yọ̀ǹda fún pé kí wọ́n máa ṣèjọba lé lórí wa wọ́n á wá fi owó orí yẹn láti fi tún ìlú ṣe. so gẹ́gẹ́ bí ó fẹ́ rí bíi pé yàn san rẹ́ǹtì ilé tí ń gbé. bó ṣe rí gan-an ni nítorí nígbà tá a ti yọ̀ǹda òmìnira wa gẹ́gẹ́ bí èèyàn pé aráàlú yìí ni mí òmìnira yẹn ìlú ló wà ní ìyẹn tó ń pè ní sovereignty pé ìlú ló ní nǹkan tí a fi lè jẹ́ ẹni tó jẹ́ pé ó ní ẹ̀tọ́ nílùú yẹn òun ni owó orí sísan pé a jẹ́ èèyàn tó tí ó qualify tó yẹ pé ó ti tó láti máa san owó orí ó níṣẹ́ tó ń ṣe tó dẹ̀ ní ń gbowó wọlé so òfin dè pé yóò san owó orí láti fi lè continue pé a lè máa jẹ́ ẹni tí wọ́n máa kà kún pé ok ọmọ ìlú yìí ni so ó kọjá bá a ṣe máa ń rí òfin ló so wá pọ̀ pé tá a bá máa jẹ́ ẹni tí ó ní tó máa lè fẹsẹ̀ múlẹ̀ nílùú pé for our legitimacy gbólóyìnbó ṣe máa ń sọ pé à ń láti sanwó orí torí ìyẹn ni ó mú wa jókòó gẹ́gẹ́ bíi pé ẹni tó máa lè sọ pé àfọwọ́sọ̀yà pé ọmọ ìlú yìí ni mí mo dẹ̀ ń ṣe bó ṣe yẹ kí n ṣe. ó dà ẹ ṣeun gan ni sir now láti 2015 báyìí tí ìjọba ti múra sí sísanwó orí yìí tá a dẹ̀ ti gbà á bí iṣẹ́ tí gbogbo èèyàn sì ti ń gbọ́ tá a ti mọ bó ṣe ń lọ bó lẹ́yìn ó ṣe wá sọ pé ó ṣe ti rí báwo làwọn èèyàn ṣe ti gbà á láàyè sí ní ìpínlẹ̀ Kwara. àwọn èèyàn ìpínlẹ̀ Kwara ká kí wọn ká dẹ̀ yìn wọn wọ́n ní nǹkan ò lè ìjọ tá a bá bímọ kọ́ ló ń dàgbà so bàbá ṣe bẹ̀rẹ̀ nǹkan ní ṣísẹ̀ntẹ̀lé náà la máa mú títí tí ó fi dé ibi tí a fẹ́ kó dé yínyìn àti kíkí tí mo ní ká kí àwọn èèyàn ìpínlẹ̀ Kwara ni pé bó ṣe jẹ́ pé ó já sí ìnilára tó àwọn náà fọwọ́ méjèèjì láti fi gbà pé n tá à ń sọ ìbẹ́ẹ̀ lórí bó tilẹ̀ jẹ́ pé wọ́n wá ní nǹkan kan àbí méjì tí àwọn náà ń fẹ́ kíjọba kó múra sí àmọ́ n tó ṣe pàtàkì ni pé wọ́n gbà wá tọwọ́ tẹsẹ̀ látìgbà tíjọba ti ṣe òfin tuntun tí wọ́n fi wá gbé àjọ Kwara State Internal Revenue Service kalẹ̀ láti ṣe àtúntò ọ̀nà tí wọ́n gba owó orí ní ìpínlẹ̀ Kwara tí àwa náà dẹ̀ ti gbégbésẹ̀ láti máa lọ bá àwọn olùgbé ìpínlẹ̀ Kwara ní sọ̀rí ní ìbílẹ̀ síbílẹ̀ ní ẹgbẹ́ sẹ́gbẹ́ a rí pé àwọn èèyàn wọ́n gbà wá tọwọ́ tẹsẹ̀ wọ́n gbọ́ ohun tí a mú wá àwọn náà dẹ̀ gbìyànjú láti jẹ́ káwa náà ká gbọ́ ohun tí àwọn fẹ́ kí ìjọba kí wọ́n ṣe so àwa wá dàbí ẹni tó wà ní agbede méjì bí intermediary láàrin àwọn èèyàn sí ìjọba pé àwa ni ìjọba rán níṣẹ́ láti wá gba owó orí àwa náà ni àwọn èèyàn máa rán níṣẹ́ síjọba láti sọ pé owó yìí tá a bá ti san nǹkan báyìí la fẹ́ kẹ́ fi ṣe. àwọn ọ̀nà wo wá ni a ti rí gbà láti fi jẹ́ kí ìtura bá àwọn tó ń gbélé Kwara báyìí. ní ọ̀rọ̀ pé ìtura àti ìdàgbàsókè kò ń ṣe nǹkan tó máa ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan pé ká kọ́kọ́ nípa fẹ́ gbàgbé nǹkan tá à ń pè ní past pé àtúntò abẹ̀rẹ̀ láti 2015 October specifically nígbà tí ìyẹn oṣù kẹwàá 2015 nígbà tí wọ́n yàn wá sí ipò yìí àwọn ìgbésẹ̀ tíjọba ti gbé ni ó máa fi yé wa pé ìjọba tí ó gbé àjọ ìkalẹ̀ ọkàn wọn mọ́ láti rí dájú pé owó tí àwọn bá gbà wọ́n lò fún àwọn aráàlú lọ́nà wo ni pé bí ìjọba ṣe gbé àjọ ìkalẹ̀ tí wọ́n ní ẹ bá wa ṣe àtúntò bí a ṣe máa gba owó rí náà ni wọ́n gbé ìgbésẹ̀ lórí bí wọ́n ṣe máa lo owó yẹn fún ìdàgbàsókè ìyẹn tá à ń pè ní IFK pé nítorí tí ó pa èmi àti ẹ̀yin pọ̀ gẹ́gẹ́ bí ẹni tó san owó orí òun ni àwọn nǹkan tó máa mú ìdàgbàsókè bá lù bí ká ṣọ̀nà ká ṣe hospital ká ṣe school ká gbogbo àwọn nǹkan tó jẹ́ pé bẹ́yìn ṣe ń lò lèmi máa lò so n tó pawápọ̀ yẹn níjọba wá kó papọ̀ pé nínú infrastructure fund
pé owó yìí o a máa fi pèsè àwọn nǹkan tó jẹ́ pé ó máa mú ìdẹ̀kùn bá gbogbo wa nílùú. So ìyẹn ó wá jẹ́ kí ó rọrùn láti ẹ̀ ti fi polongo ọ̀rọ̀ pé ká sanwó orí yìí, torí nígbà tíjọba ti gbé gbèsè àti tún tó ọ̀nà tí wọ́n gbà sanwó orí, ohun tó wá kù náà ni pé kí a bẹ̀rẹ̀ sí í ṣe kínní ní ṣísẹ̀ntẹ̀lé, kí ó bẹ̀rẹ̀ sí í gbòòrò sí, bó dẹ̀ ṣe ń gbòòrò sí káwọn èèyàn náà máa rí ìyàtọ̀ nínú ìlú. bẹ́ẹ̀ni màmá sì ṣe ń rí ìyàtọ̀ náà nínú wọn mọ̀ dùn sí láti máa sanwó orí láìsí wàhálà. àwọn à ń lọ à tẹ̀síwájú báyìí ká wá sọ̀rọ̀ nípa ohun tẹ mẹ́nubà ní ìgbà 50th anniversary tó kọjá nípa holiday ìgbà ìsinmi fáwọn tó fẹ́ máa sanwó orí, ṣùgbọ́n kẹ́ tó wá sọ àwọn asáré lọ momi díẹ̀ sọ ọ̀ngbẹ́ ń gbẹ wá, so ẹ̀yin tẹ́ wà á lé náà ẹ má dìde o torí à ń padà bọ̀. Good people of Kwara State, our government is working hard to make life better for all of us by providing infrastructures in all sectors, roads, transportation, health, and many more. Government can and will do more if we all pay our taxes. Yes, especially the land and property tax. This will enable government to provide social services. We have the responsibility to deduct taxes from our employees and remit accordingly. So if you see Kwara State Internal Revenue Service people for your area, no run or fight them. Government don't they do better before. Them go continue to do better for us. Payment of taxes is very simple. Make sure you collect a receipt for all payments. For continued progress in Kwara, play your part, pay your tax. Ẹ káàbọ̀ padà sórí ètò wa, bá a sì ti ṣe sọ tẹ́lẹ̀ ká tó lọ sórí bírèkì wa kúkúrú yìí, a ti ń bá ọ̀gá iléeṣẹ́ Kwara State Internal Revenue Service Dr. Muritala Awodun sọ̀rọ̀. Wọ́n sì ti ń láyé wa ní gbogbo ọ̀nà tí ìjọba ń gbà láti fi owó orí tá à ń san fi tún ìlú ṣe àti láti jẹ́ kí ìlú gbòòrò. Ẹ ṣeun gan sàtẹ́wà pẹ̀lú wa sà. Kádẹ̀ tó lọ ní ẹ̀kọ́ a ṣe ń mẹ́nuba ọ̀rọ̀ ìsinmi nínú sísan owó orí. Ẹ dákun ẹ fi ọ̀rọ̀ náà yé wa tó òyìnbó pè ní tax holiday. Tí n tó mú ọ̀rọ̀ ìsinmi wá tí à ń sọ tá à ń pè ní tax holiday, bákan méjì ni. Ìkíní, tí a bá gbìyànjú láti wá bá ṣe máa gbárùkù ti àwọn èèyàn tó bá dá ilé iṣẹ́ lẹ̀ ní ìpínlẹ̀ Kwara, tí ilé iṣẹ́ náà ṣe máa fìdí múlẹ̀ dáadáa, ọ̀rọ̀ owó orí tá à ń sọ àní rí gbà. Ìyẹn ni tí àwa gbà lérò tí a sọ fún ìjọba yìí pé ọ̀nà kíní tíjọba lè fi gbárùkù ti àwọn tí wọ́n ń dá ilé iṣẹ́ lẹ̀ ni pé nígbà tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ dá ilé iṣẹ́ lẹ̀ kíjọba kó gbà wọ́n láàyè láti má san àwọn owó orí kan tí ilé iṣẹ́ yẹn ṣe máa fìdí múlẹ̀ dáadáa. Ó dàbí ọ̀rọ̀ ọmọ téèyàn bí ni, pé nígbà téèyàn bá ṣẹ̀ṣẹ̀ bímọ èèyàn máa gbárùkù ti ọmọ yẹn ni títí tí ẹsẹ̀ á fi tólẹ̀ tá a fi di pé ó lè máa dá ṣe, ó lè máa dá jẹ, ó lè máa dá mu fúnra rẹ̀. Àmọ́ tó wá pé látìgbà tí èèyàn ti bímọ yẹn náà lèèyàn ti fẹ́ ru ẹrù rú pé láti fẹ́ máa ránṣẹ́, ẹ̀mẹ́kọ́ ọmọ yẹn ò ní gbélé ayé débi tí yóò lè wá jẹ́ ọmọlúàbí fún òbí ẹ̀. So àwọn ilé iṣẹ́ tí wọ́n máa jàǹfààní kí wọ́n má san owó orí fún ìwọ̀n ọdún márùn-ún, àwọn ilé iṣẹ́ tí wọ́n bá dá lẹ̀ ní bí òfin ṣe ní kí wọ́n dá ilé iṣẹ́ yẹn lẹ̀, tí wọ́n dẹ̀ rẹ́gísítà pẹ̀lú àjọ tí ó ń rẹ́gísítà àwọn ilé iṣẹ́ tá à ń pè ní Corporate Affairs Commission, tí wọn ò dẹ̀ ń ṣe ilé iṣẹ́ tí ó jẹ́ ilé iṣẹ́ limited liability, nítorí pé ilé iṣẹ́ tó bá jẹ́ limited liability ìjọba àpapọ̀ ni àwọn máa ń san owó orí fún. Ilé iṣẹ́ tó bá jẹ́ ilé iṣẹ́ tó jẹ́ sole proprietorship tó jẹ́ pé aládàáni tó jẹ́ enterprise, ìyẹn ló ń san owó orí fún ìjọba ti ìpínlẹ̀. So àwọn ilé iṣẹ́ bẹ́ẹ̀ yẹn ìjọba ìpínlẹ̀ ní agbára láti sọ pé nígbà tẹ́ ṣẹ̀ṣẹ̀ dá ilé iṣẹ́ yìí sílẹ̀, mo yọ̀ǹda fún yín
pé èrè tẹ́ ẹ bá jẹ mi ò ní kẹ́ ẹ mú owó orí kankan wá lórí ẹ̀ sọ̀rọ̀ mi yé ìyẹn ní agba ìjọba níyànjú láti ṣe kí àwọn iléeṣẹ́ yìí kí wọ́n lè dàgbà nítorí tí wọ́n bá ṣe lálàkọ́kọ́ tó jèrè wọ́n ṣe lẹ́lẹ́kejì tó jèrè wọ́n á dá padà sínú iléeṣẹ́ yẹn á lè tóbi kó tó di pé wọ́n máa ṣẹ̀ṣẹ̀ wá máa ní pé wọ́n ń san owó orí. So n tí a wá rò níbẹ̀ ni pé lẹ́yìn pé iléeṣẹ́ tí wọ́n máa jàǹfààní láti jẹ́ iléeṣẹ́ tí wọ́n ti register properly pẹ̀lú Corporate Affairs Commission àwọn iléeṣẹ́ tí wọ́n bá dálẹ̀ tí wọ́n máa jẹ irú àǹfààní wọn láti tún jẹ́ iléeṣẹ́ tó yẹ pé wọ́n dálẹ̀ wọ́n dẹ̀ gba èèyàn ó kéré pin 5 síṣẹ́ ìyẹn jẹ́ second condition pé iléeṣẹ́ yìí wọ́n tó lè jàǹfààní so wọ́n láti ní pé capacity for employment so ntíjọba yànda pé tó bá jèrè kó má san owó orí fún ọdún 5 ìjọba náà ti ń jẹ àǹfààní ẹ̀ padà nípasẹ̀ pé iléeṣẹ́ ẹ ní agbára láti gbàyàn síṣẹ́ so then àwọn owó orí tí ìjọba ìpín